Mr. Sport, Gawa role model. So, this is a privilege. Latitude payback. Dada. It's an opportunity to give back to him a little bit. That is number one. Okay. Emeke yi ko Fuji. Am ti mi loju ka pe mi lo lorin tori ija afa ni ran mi nse. Okay. Wa ebun ti afiran ba pade ebun lare yan. Mm. Ni to ba wo lorin. Ta mo ri eda oro ni ti daada ko lo mo fi wa ro. Ko ti nkan to po. Ti je to wa won ta won soro ni ta bi ojo. Something like that. So, So, pelu ogun Olorun laarin bi ose kan ose meji ati pari kono ta de wo studio kuda to my surprise njo ta lo muse yen pelu mi ba fe sise a mu bi e meta so o e kan la laji mu gbogbo ise na wallahi tallahi subhanahu billahi no won mu ise na ni jona ta de se alhamdulillah rabbil alamin ke da o se ni olorun o fa lo barika si olorun lo ni yan pe wi pe awa ju okun yan yoku yan awa ju sile olorun na de ba wa fi okun alu barika o ba wa ju le pe be na fi wa se e o tun lo si oromaji o amin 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 nke mo fe bere lowo ni se en to ba tin korin lo ma le je producer ni abi producer yin ko tu mu mo pe ah bi olorun se pin ni ebuto o ye ki se producer e because en korin e tu je producer bawo ni meje ti se wonu ara won se le salaye fun wa sir se ri alhamdulillah in to lo n ba fe ko se se ona ta fi o e da lorun koni ye eyan na ini yo kan ma sa ri pe nkan yen sa nse lowo emi o ki producer okay yo gbe igba producer kale pe eyan yen pe me for your next production of music no I do not do that me That thing that I'm putting on, in terms of putting on, to buy them, cut you, get anything unfair. They have to fall as yeah. So I share. So I like the thing that you move fair, to move the ugly. Even Molly, so authoritatively. Okay, sir.
MMM mi gba 1 naira lowo eni kankan lori e don gbe aboya alaji e moye bayi wa abi mi transport e lo moye bayi wa no o se pele nitori olon na so awe fun pe producer ti o to veru ko boya ko sa ti e ri kankan je ni yo gbe ah ise nla lele owo gba kankan bayi owo se kankan bayi no e da ogbo do fi owo saaju ma je ki owo saaju nbe owo ba ti lori lori nkan mo afẹ ife ni mo se television eni te de se fun na de ti wa mo nitori ni o ma owo o ke so ke fe so a tan lo owo because Alaji na wa fi fe gba order ni na Alaji mi o le ti mo ba ni mo fe gbo wo bayi iye bayi mo fe gba iye ti awon fans Alaji ti won ti pala fun lori ise MMM yi bi o kube so then o tun wa pay we fi an pe ni to fe ma ko ni lo lai lai yo pe ah Olorun seun o ti wa ogun to ti wa sana bayi o ti se but emi o emi ka se bi gege bi shop kan te yan kan ya ti a fe ra kan be to ba de ran to fe ra kan wa ko so na rin aje hey o da ninu track mo fe bere bere kan lowo nisi ninu track yi to wa ninu MMM track merin ko wa nbe to je pe bí wọn ṣe kọ àdúrà ewo nínú mmm òkè àtọjọ ọjọ ìbí àdúrà ewo nínú àwọn track tó jẹ pé ó tọ fún gbà gbàtẹ ní pétà jẹ ewo nínú ẹ jẹ pé ẹni chai eléyìí ni nínú àwọn táìtù tẹ fún ni o ewo nínú àwọn track yìí. A ń ṣe rí ní tó ṣẹlẹ̀ ni pé ọmọlúwàbí kì í yẹn rẹ ká yóò yìn ẹ kódà tán bá yìn ẹ gan tán bá ní wọ ọmọ sọ pé wọ kọ sọ pọ lọnà kódà yẹpẹ ládàá sójú ẹni tó bá ti lè yìnyàn jù ó wá sọ wípé ìhòmọ ìyẹnra rẹ èmi kì í rí iṣẹ kan gẹgẹ bíi pé kinní kan tóbi àbí ó èyí tèmi sá máa ń bẹ lọ ni pé bí n bá ṣe bí n bá ṣe balabala ẹ ọlọrun ọba dákunjọ bá mi fà lùbáríkà sí mi ò má wu etí gbọ ju kínní yìí lọ kò dẹ sí kankan tó kọ jáde tí mi ò like ẹ get sí kankan tó tọwọ mo gbìyànjú láti ṣe tọlọrun fún mi ṣe tí mi ò like ṣàlàyé tí mo fẹ́ ṣe kí n tó ṣe tí àwọn bá ti fẹ́ràn tó fẹ́ ṣe kó tó ṣe nǹkan yà á ọlọ́run tún wá lè fà kó di tẹ̀wọ́ gbà láàrin àwọn so but nǹkan kan kan ni pé track tó bẹ̀rẹ̀ alábi ọjọ́ ìrìnàlẹ́ tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn ṣe ní ọmọ o padà ọmọ táyé tó yà pé ọmọ wa ni gbogbo ìgbà ṣe ní Pasuma gbogbo omi gbé kẹmí ìta ayé mi kíndì kan kọ kòrò ẹrẹ mi ìdílé wà ní kòrò oge jù èmi gbogbo àpòlọpọ owó pàdé ọmọ tó ń sọ fún ipò tì jù mo ti rò pé wọn jẹ yàkú ní kó tó di pọba mi kó orúkọ rò mí ò wá sí o lọlá bàdé lórúkọ mi bá fọn káyé o kò ṣe rí ó kàn yàtọ̀ díẹ̀ nígbà tí mo ń ṣe nítorí pé mo wò pé.